kúlé Ejire Akewikorin ló ń bi yín pé níbo lè wuyì ká yín mọ́. Ilẹ̀ Yorùbá ni àbáláwọ̀ funfun. Olórí ọmọ tá a fẹ́ láyà òní ló gbé mi wá sórí afẹ́fẹ́. Tẹ́ ẹ fi ń gbọ́ mi ní ketekete. Mo kí yín ẹ kúlé ẹ sì kú kalẹ̀. Ọ̀pọ̀ àgbà ló ń bẹ láyé tọmọ alágbàgbà yìí ọ̀kan ni. 50 ọdún kúrò ní kèrè mi. Mo ti rẹ́ni tó lu 100 tí mi ò rí àpẹẹrẹ gidi lára wọn. Olúṣẹ́gun ọmọ Oladele ṣe 50. Ó ṣe tiẹ̀ ò ṣàrà ọ̀tọ̀. Èròyà wá ẹ jẹ́ kájọ dáwọ́ ìdùnnú. Kájọ jó mùkúlùmù kẹ́ńkẹ́. Kábó lóríire dúpẹ́. Ká bá Olúṣẹ́gun gbọ́wọ́ ọjọ́ gẹ́ngẹ́. Ọkọ Sùsánà Kẹ́hìndé, bàbá Láńre, bàbá Pẹ̀lúmi, bàbá Yínká, bàbá Bùkúnmi, ayé rẹ̀ á dùn yùgbàyùgbà. Látọjọ́ tí mo ti dáyé, ààrẹ Olúṣẹ́gun Ọbásanjọ́ náà ni mo sì rí. Mo tún ti wá rí Olúṣẹ́gun Oladele, ààrẹ gbogbo c.a.c. Ó yàtọ̀ ní tèmi, ó jọ mí lójú gidigidi. Olúṣẹ́gun ọmọ Oladele bá sọ fún wọn pé bẹ́ẹ̀ kọ́, gbà pé bẹ́ẹ̀ kọ́. Tó má sọ fún wọn pé bẹ́ẹ̀ ni, ó ṣe rí ló sọ fún wọn máyẹ̀dí ẹ̀ wò. Samuel Olúṣẹ́gun Oladele, ọ̀jọ̀gbọ́n bíbélì tó dáńtọ́, ògbóúnjẹ fẹ́gbẹ́, ó gbà ó bọ̀, ó kúrò ní àhesọ, ọlọ́pọlọ pípé ni bàbá Yínká ọkọ Sùsánà. Olúṣẹ́gun ọmọ Oladele bá wàásù lọ́wọ́lọ́wọ́, àwọn tí ń bẹ níjòkó wọn máa mí kanlẹ̀ lẹ́kọ̀ọ̀kan, fọ̀rọ̀ Ọlọ́run tó jáde tó lágbára tó yé wọn sí. Odidi dáyàrí kan làwọn èèyàn kan ń gbé dání tó bá ń lọ bá Olúṣẹ́gun láti gbọ́ wàásù. Samuel Olúṣẹ́gun Oladele wàásù lórí rédíò, àwọn ọgọ̀ èèyàn kò fẹ́ gbọ́ rédíò tẹ̀sán míì mọ́. Wọ́n ń bira wọn pé ṣé ìwìn lè yí ni àbí èèyàn ni. Káka bíbélì ká sọ̀túnmọ̀ kó yé ni yéké, ìrọ̀rùn ló jẹ́ fún ọkọ Sùsánà. Samuel Olúṣẹ́gun Oladele gbóyìnbó débi téèyàn ń kàwé dé. Tó bá sọ Yorùbá á ti dàbí ẹni pé kò lè dóyìnbó kankan sọ. Ìjọ tí Olúṣẹ́gun bá ṣe orí fún, bẹ́ni tó ń kọrin kò bá kọrin tó lógo Jésù nínú. Olúṣẹ́gun kò ní bẹ̀rù láti já máìkì gbà lọ́wọ́ ẹni bẹ́ẹ̀ lójú èrò. Olúṣẹ́gun ọmọ Oladele kò fẹ́ràn ká máa rẹ́ni jẹ, kò sì fẹ́ràn ká gba rìbá. Ohun gbogbo ló ń ṣe pẹ̀lú òfin. Ewì àkọ́kọ́ tí mo kọ́kọ́ ké ìgbà tó Olúṣẹ́gun ọmọ Oladele bọ́ sórí àlééfà. Mrs. Sódẹ́kẹ́ ló ní wọ́n fọ rere oríire tí bàbá wa Olúṣẹ́gun ṣe. c.a.c. sì ti gòkè àgbà, àjọ ń lọ ní gbogbo evangelist pátápátá láyé akínyín. Látòrí bàmí Ẹ̀sìnkáyà ọmọ Ládèjì, Babalọ́lá ìgbà tá a wà yìí nìyẹn. Akíkanjú ọmọ tọ́lọ́run fi ń ṣe ogun kógun láyé ọmọ adarí wọn. Òkè ńlá lọ́lọ́run ọba mi fi ṣọmọ Ládèjì tó fi ń ka Sátánì láyà. Samuel Olúṣẹ́gun Oladele, kó o pẹ́ kó o gbogbo tán. Kó o fa ìkú tí ṣe baálẹ̀ ọ̀rọ̀ náà ságbèjì ara. Tímọ́tímọ́ pásítọ̀ Paul Sódẹ́kẹ́, ọ̀rẹ́ pásítọ̀ Gabriel tí ń jẹ́ dàda, ọ̀rẹ́ àwọn àgbààgbà àlùfáà tí ń fi Jésù hàn. Pásítọ̀ Samuel Olúṣẹ́gun Oladele, ẹ máa gbàdúrà fáwọn ìran tí ń bọ̀ lẹ́yìn o. Mo mọ̀ pé lágbára Ọlọ́run ewu yìí máa dọ́dọ̀ bá mi Ẹ̀sìnkáyà ọmọ Ládèjì. Ó dá mi lójú ó máa dọ́dọ̀ bàbá dàda. Mo mọ̀ pé ó máa dọ́dọ̀ pásítọ̀ Paul Sódẹ́kẹ́, gbogbo àlùfáà pátá láyé. Ó yá kájọ gbé Jésù sókè. Gbogbo wa la mọ̀ wípé oríire ńlá ló jẹ́ fẹ́ni tó dájọ́ àrùnsọ́nà tó bá láyé. Àtìrẹ́ni tó dájọ́ tí ò láyọ̀ ara, ìbànújẹ́ ńlá ló jẹ́ fẹ́ni tí ò láyọ̀. Ó yá gbogbo àlùfáà pátápátá, mo fẹ́ kó máa yé wa. Olúwa ọba ní dáni sí, agbára ẹni sì kọ́. Ọba Olúwa ní panimọ́ kì í ṣèmọ̀ wá ara ẹni. Ipá ọmọ ènìyàn kò tó tá a bá fẹ́ sọ nípa ààbò lórí èèyàn. Olúṣẹ́gun ọmọ Oladele, tí ń bá bọ̀ dúpẹ́ lọ́wọ́ Olúwa kó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. Oore tọ́jà ni wáyé ti ṣe. Ìyìn ló yẹ Olódùmarè ọba ṣẹ̀dá, mímọ́ nínú mímọ́, olóòkú àjọbọ, arísúpitúpitú ọba tó kun gbogbo ojú tó lé lóòrùn oko ìjà tẹnu bọ́njú wàràwà. Atáyélolú Ejire Olajesu Akewikorin tí ń jíjẹ́ fáráyé. Èmi a máa sọ wípé òun là pátá pààrà, àpáta ayérayé. Olólòkú àjọbọ, arísúpitúpitú ọba tó kun gbogbo ojú tó lé lóòrùn. Àjàǹwówó onídàárà lòun jẹ́. Ọba ẹ̀rù jẹ̀jẹ̀ ní gbogbo ilẹ̀ kílẹ̀. Òun lọ́lọ́run ìyanu, Ọlọ́run òdodo, àṣírí Ọlọ́run tí ò ṣe é tú, ọba tá a bá lé lójú ogun ní. Ẹni àpèpèpè tá ò dábọ̀ ní. Ayé ń pè, ọ̀run a mọ̀ pé, agbára tí ń gba lọ́wọ́ ogun ọba mi ò gbèjà iná máa bẹ̀rù ọlọ́tẹ̀. Adìkáká nínú agbára bàbá mi àyìnbọn ọ̀rọ̀ pa olókè. À ń pè, a ò rí oúnjẹ ni. Ọba tá ò rí tó ń rí ni. Ta ni ó fà á, ta ló lè mú? Ọba tó wọlé ikú ti kú ń sá kíjokíjo bàbá mi àwọ̀ dẹ̀dẹ̀ gbogbo kan ní àti sá jìnnìjìnnì. Ẹjẹ́ àjọ máa ń ṣe kábíyèsí bọ́ba ṣẹ̀dá níláàánú ọlá, ògo nínú ògo lòun.
ọmọ Oladele kò pẹ́ òní fòṣì lùgbà. ó yá ẹ jẹ́ n dúró níyìn kí n wá máa fèyí ṣe lọ. Atáìlú lèmi ń jẹ́ Akẹ́yìndé lórúkọ ìkejì tèmi. Ejire Olajesu Akéwì ló ń wí pé orí wa ò ní burú, ẹlẹ́dàá gbogbo wa ò ní gbàbọ̀dè.